ìfẹ́ mi. Káàárọ̀ ìfẹ́ mi. Ṣé o sùn dáadáa? Bẹ́ẹ̀ ni wọ́n kọ́. Mo sùn dáadáa. Mo fi ẹ́ láàlá. Báwo ni èmi ṣe máa lọ? Jẹ́ kí a ríra. Ní aago mélòó? Jẹ́ ká pàdé ní ilé ìjẹun tí ó wà ní àdúgbò mi ní aago 11 àárọ̀ yìí. Ó ti yá jù. Ṣé ká sọ di aago kan ọ̀sán? Ṣé o ń jáde ní àárọ̀ yìí ni? Rárá, mo kàn fẹ́ tún lè ṣe ni. Ó dáa, jẹ́ ká fi sí aago kan. Máa pàdé láyọ̀. Ilé ẹ̀kọ́ Yorùbá Basic